Ça, oh. Ah, Matthew. Baba. Bawo ni nkan. E ko jo meta. Alafia lo wa. Alafia ni. Ele. Ele sa. Ah, baba. Mo ma like dressing yin leni. O se Matthew. Omo mi to wa ni ilu America so le da yo fa lego. Be ni. Ohun lo pe mi pe ohun fe kin yi mura pada. O da be. O ni bi mo ti se mura lo se to koja yen, Olorun o fe. O ni ati wa ni computer age. Aye ti laju. Olorun fe ki ma mura bi awon ara oko. Olorun fe kin tun ara mu. Kin ji pada le ni. Baba iyen da. Mo wa ni kin danu edu. Mo like dressing yin yen. O se Matthew. Baba mo ma binu pe mo ma pe. E mo fe so be na ko pe. Oh. Awon obirin meji lo ma nja ladugbo mi. Obirin meji nja ladugbo. Bẹẹni mo ni kin pa itusarawo won na ni. Ta ba wa je on ton jale lori beyen. Okunrin ni. Oh baba. E ko jise won lo na nkan ton jale lori na ni yen. So ti ri. Do kin lori ta won obirin ode oni ti won ni lakaye, ti won ni oriro, ti won ni run rara. Baba toju sun mi o. E ma ja nitori okunrin, e ja nitori aseyori, e ja nitori igbega, e ja ke ba ni jeyan, e ja nitori okunrin. Okunrin te nja lori kilo be da fun yin. Kilo to wa lara okunrin te nitori eja. I don't know why they are doing this. To ba je pe nitori oko odi okunrin le se nja, e so fun mi. Oko t'Olorun da fun okunrin, to ba je pe kandu ni to ti yo ton ki le fe ma ja si. Baba oro won toju sun mi to je kandu loko yen to ti yo ton ki le fa ma ja le lori to ba je nitori pe owo lokunrin fun yin te nitori eja jo ojo to ba duwo yen ba ton ti orowo fun yin mo ki le fa ma ja le lori eja mi lohun to ba je nitori pe okunrin yen o fine o ga o sibon le o dabi odun lade o rewa o se wo lo lawujo o se mu ja badade jo so fun mi ojo si e wa yen ba dopu lara e tapa yo ku mo lara kini fe ma jale lori ba ya mi lenu o e se nronu bi en ti o lopolo bi eleyi na e ma ja nitori okunrin e te le nkan ti bibeli so e lo ru opolo yin te ba lopolo te fe ro e lo si bibeli yin e lo si bibeli si wi Isaiah Isaiah ori kerin ese kini e lo gbo on to so Isaiah chapter 4 verse 1 o ni nigba to ba to akoko obirin meje a diro mo okunrin kan akoko na la wa yi akoko na ti de married man to se gbeyawo gan awon obirin se wa kakere nita obirin to ba fe pe ni ile oko obirin to fe je ni ile oko obirin to fe lalu barika ni oko ko ki n wu ariwo oja whatever ti ba ri ko ma sele gboju e ku nbe ki lo nja si to ba wo ta awon obirin se nta ko bi se dis oko e iwo na bustin le ko ma se. In order to bring your husband back, ki den jale awon obirin kan wa nita won ti sise lo lataro bi eleyi ton ba de a ti re won inu wa ro won ba fun je be won kan won ni mo kan ma je mo ti robirin to se brickla mo robirin to se mechanic o wa lenu se bye bye ibe la won kan tin jada ton jada were ka ti de nitori okunrin. Kini ta won obirin wa ti won ro opolo won ti won ni run ti won ti e ni roye rara odun wa fe se leda sa ma la opolo yin koro sin ni aro yin toju sun mi o gbogbo obirin to ba tin ja lori okunrin alai ni run alai ni nkan se won ni won alai ni nkan se o ni won je opolo won ti o pe yen a pada pe to ba di jokan wo Matthew ko soro bi oro.